Engine, you have a problem. Show my research, my sister. Omo, money owo se mejida. Owo o se mejida. Makua. Eh? Makua. Oh. Come here, son. What's the problem? Come here, son. Obi. Obi. Odus, Odus. Odus. Kilo jele. Kilo de. Mi o ni oro kankan ti ma so bayi. Eh? Ma yin papa. Gbọ kilo nsele emi o mo nkan kan akala ni o salaye ibo ni won gboko fun kini ko to e se go baba eh en ori yo odile ah on salo okay so obi li gbo salo ni e okay kini ko to nsele ka ma paro lo to gbogbo wa se meji to ye ka ko foga ala le fi njogun fi ati toki ni olori buruku lo lokowo je iwo lo mo pe nkan to se o da o da o ya ba lo so to ti e ki ba yin bebe ebi o mo kan le gbo iwo lo mo fi mo pe pelu e se mi ni mo gboko fun ni one be by kilo nsele si iwo fe so ni ready emi ko ni mo gbo ko mi ko na mi mi o mo bo se na wo ebi mi o mo bo se ko wa ba le wa lo salaye tenu e to ba mo npa e let's go yaya wole mo la wo ta mo ba wole na ba ti la mo bi wole mo awon la bo si odus o ma se suru ni o ma te ke isi gan ni ka ku ba fara ba le wa gbo ko to sele sumo bi bayi baba ko docteur yin ko to fe salaye ko se loju e ko bo mo ya baba e da kun to to lohun daada yin olohun ni baje e to ti da nu oro yin olohun ni baje e te lohun da fun to mi ati ti omi su ni fokan se ri a ni tire ninu ise yi tori olori buruku ni alani alani o le so rire se ri mo fe soro lati jo ikon da bi pe so to fe so bo lo fe rin yin eyin le lo mi won ni ah pe won yo pon ni won anyway sa salaya re olorun ma ko je ko lo ma fori fire to salon se ri olori buruku ni ala ni in ti fe ba ti je ko mo da bi agbaragba n ba ti omode je nitori en to ba n ba ti yen je olorun ba ti na je se ri bi ala ni se n si owo danfo yi ah eyin le gbadura ki yan pade ru ala ni ala ni so pa ago mejo la gbe oko ni iro ni ago marun la gbe oko se ta ba ti gbe oko to bayi ise ta ba se lati ago marun aro titi di ago mokanla osan akobi won ma npe akobi ni teleran nitori eleyi un awon driver ni won ni eyi un to ba di ago mejila losan titi di ago marun a si se ma le owo deliver eyo en to ni oko lati ago marun a tun bere ise mi titi di ago mesan ale owo awon ale ni a ma ri ki ma ko se se bere se en to ba di owo ago mokanla bayi ta ba fe lo jeun ah ile oye ta ma je won ti mo bi a se ma ba wa se igbin loto toki loto ogun fe loto pana loto e ta ma fi fowo jenu ta ba wa se leyin tan o wa ku oti bo se mu eleyi be ni o ma mu eleyi be ni o ma mu ni wa ju da to lo ma fun lo gogoro mu te ba di ku e bo se yo toki igbin eh pana ogun fe ti be nu kun re nu ala ni je pana ogun fe ati edo lori danfo captain yo ti la lara yin wallahi e wo nibo la la le o fe yawo si o gba ile kan fun obirin kan ya na paja produce so gbo inu le ton fe foda bi afun oba ni o daju ni le oga ilo si kitchen ile ni bi le tala le rent fun obirin ni paja lori danfo mi na o tun fe pa si mo sin eleyi un o ju yo oga lo iya to bi oga eh ni iya lo iya re mo ma pe o wa tun fe kan si fade yi iya bo oga ba o daju awo oga lo o fe yawo kan to ju ma mi lo lori dafo captain be ni ah emi n gbe kitchen ala mi n gbe le nla lori dafo captain
O ton lo fe yawo to da ju yawo mi lo. Driver fe yawo to da ju yawo soldier. Lori danfo captain. Okay. Tere gogo mo do te ma ri ni Eko. Ke se pe driver ni ma gba owo deliver. Se ri won gbe fun condo ni. Condo ni o ma ko se controller se. Yo lo yo aya driver si. Te ma ti pari ise la la bayi. Condo ni o sanwo fun driver pe owo se re re o. Driver je ni yo mo ni. Yo mu pure water ni. Condo ni o ma fun. Bye bye. A ma ka e ka ma gbo yi gbe mu le kan na ni. Se ohun assure wa nsin wi pe ti won ba handle boss yi fun e wa se dada ko ni si wa la wa pe te ba gbe okan na fun mi ah ti won ba lo se nti oda to ba se mada mana pelu yin e wo e wojo ti won da fun to pa monitor la se bi soja ni yin da gbe fun mi I ba si be lowo yin hello odus to ba try baba e try pe wa okay a beta ko o fi ko bi lorun niyan o anyway baba se o mo wi pe toju ba ti ti mi iwo lo cause e toju ti mi o ti gugu mo le bi mi emi na so bo se fun mi ni kokoro yi be ni ma se gba ibon lowo e ni ijo to ba ti fun bu fun mi ma pa e lo gba omode e bo ti fun mi e lo gba omode ke pa ke tell for me se e sure wi pe awon chicken kankan ti en je yen ko ti ni mo ina lara tani je sikin yen je je na lori buruku lara ni to nje oloko ba mi lojo mo se ni jonjo ko fe tin je sikin la ra mi ni mo se fi rule ni e ri pe se aye ri ti mo dabi okun di kini ki mo nje sikin fu ko la te ba wo lo onu koko be mi nisin olohun le dumare hello je sa je kini je chicken e mo je nje ani wa je e ko wo le ba pe mo je nje for do I kill you iku oh god ko jo mi loju I am a licensed killer killer egbo yes iyen ni bi pe on ti fun oniwe ase lati pa niyan lai si beru atemi na be ni e wo iyen ni fo o ti tan is a court martial o beta ki ma fo nbo ala ni to sa lo ko sa lo gbe o e ka wo mi lo wa a sa pada wa ah se be se bale bo mo le kan ta o ti lo ah o ti ko le ike so mo le yi ala ni ti sa lo ku tonu se te ba de ku tonu won ma pe awon yoruba ni gesi na iru ara bayi ta je mo yoruba ta lo kutonu ni won pe ni gesi na sugbala ni ara won ni won je ala ni ni kutonu ni omo kutonu ala ni o beta ki ma fonbo to ba fonbo ala ni e si lataya ala ni lota wa afori agba olo e se o e se ta so le wa bi ko wa we to ma be wa ah iwa iwa ni to mo wa ni e fi mi le pele to mo wa iya dada oni wa pele bi adaba ni won wa wa ya si Il veut dire qu'il va te faire un goût là, il va y aller. À quoi il est? Ah, madame, il doit la déprouver. Ok, il a dit aussi ça. Qu'il est votre qui va te faire un goût là? Il est là. Il est là. Mon mot de prêt, il est là. Il est là. Positive way. It's a positive way. Team up, kid. You're very bad. It's your horny. What are they? I'm a last man. Ah! Oh, man! Yeah! Come on, Mugui. Hello! Baba Ade! Oh, Baba, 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 Baba,
Ti fe won la tegun ba sise se wori ti mo n ta fe abebe e wa ni mo fe
Jobi da owe ma koko ke ya pe yan bole pe mo ti de lowo yi ko si ran tin ra ah o si lo bi emi ya la ro ko pe yan bole la san lodo ogun won bo won ni so fi go won bo nsin ah ori bi gi egba o go tenu tenu awon ni bara re nu eh owo ero agba okunrin o fi ran abi ami se pe aro eyi ti mo ti se daro aro mo ori ka wo ni sori re ma ko lo ma po ni o do wo lo ni ah o da e po to se yo da e to do mo nle ni o mo se pe baun emi ko re nkan la nbe nu le eh iwo to lowo lara re mo eh loju se nisin ara temi o ma mo si ti ninu le to se pe eyan wa nu le te ekute wa nu abi e ko mo ru o si gbo wo ni mo jo wo ni to lo lo ni pa ai ba ma se o se mo mo sense bayi gba o ni tiju ni iwo ataburo re to ye ke pe ra yin wole se bo ni lela ko titi doko ledi o le ba buro re winu ni o wa ki mele o so bo le latori oke ko baba ko sa mi ko mi iro ni o ko lo ru ba o eh mi o se e se owo re ni ti mo ko sa mi tejo owo re ru ko ko e je ko lo baba o ta le o yi mi wo mi dada o wele lopo igbo ni ma to ra gbo sile mewa to yin ko sise dada owo temi ni won ko sa meta bi se kilo se la mele o fo lo luku ho luku ho wo mi dada ai ri tuku luku ho wo mi dada o me kan bi se na tin wa so tin ni iru mi gboro awon to je go nge oluwa re won to owo kini o se to owo garage ni awon mi wa to te ri bi ntiri eyẹ ẹran náà ń tọrọ kí mi yẹ mi ìdàgbà ló fẹ́ di ẹ mo ò ní bàbá ẹjẹkù fún mi mo ń ṣọ́ọ̀gù ìgbà míì lọ́wọ́ rọ́ọ̀bá ẹ ó gorí ọ̀pẹlẹ òun rè dé ẹ mu kí bá lè rówó jẹun mo wá lọ sókè ògógóró ìwọ fẹ́ gbàgbá lórí mi. tí wọn máa tó dá yìí lọ́la ẹ jọ ẹ wá gbogbo yín. ó mọ ẹni tó kù mo mi tú mi wò mo ti mu ògógóró láàárọ̀ kí n tó kú ilé bí má sì ti jí mu mi ì ẹ baba kẹmi nu ọrẹ mi daadaa ni
o si mo ako de gan ni he ni won pe ni alo marorin baba kemi ko si bi tawo ti wa ko de gbogbo agbaye yi atoki oya mi o ati ibadan mi ati gbogbo eko ni o ko si bi tese mi deji o ti te e de dara yin loju pe momo to wa dada ko da ngba ta wa ti e bere ise moto wi wa ta ba mu oko jadi ta ba gba lebe bayi ta mu bayi bi obo won ma pe somo re a le gimu ni won ma pe alo omo re ri baba kemi o le mo mu ni mi omo wu mo se wa nisin o ti wa oko de ile awon yemen riri nile ko ko bo lo nbe ni wa ko lo ko si bi ta ye ta le de ani nijo kan o wa kokan aya mi ja se ri awon omo kekeke atagbalagba won po lo loju titi bayi lo gbo wa le kini mi bebe won ni se bebe he ni won da won ko da lo o pe o na lo beyin se gba na baba wa moto ko se po fun bireki aro mi si ni aro mi la ma pe ma ya fun o e ya fun la ma po bayi to ba se ran dan dan gba wo kota ni baba awon wo le ti ba se sere ah o tori si meta eh amuba oga ologun kan eyin o ti e buru mo ba oga ologun kan si se lona oke oya nbe o nto ko gbogbo aye so bayi emi mo wa te ku emi mo wa pa o wa pa ni beni emi mo wa pa anyway wa ko license meta gidi gbe ni mo gba leyin nikan eh okan se be ni awon iwe ti n fi wa kan eleyun to ba fun olopa bayi to ba pa tele je o bayi ojo olopa won fun ni ati sin ore lagbo ni beni ba kemi emi nu nu awon ona te daruko pe ti sise yen mo ma awon bi kan be nje mo ti ja ni arobi eyan sokumole ore re ni awon re wa ko tenu baba mo ti ja ni mo ti ja ore sokumole baba se ido ja ni omo ti wa ni awa la wa ko nse omo dada ejo sise po ayeyeyeyeyeyeya omo ale ni arobi o pa lowo wa ni ti ja ni mo te ti ni omo ale omo te pa lore sa amlo bani elewo tijani arobi eyan sokumole ah adikunjale pomle se tijani bene ah e ta wa nwi ko ki won so won ni tijani ti an wi won ni bo ni afipa tijani etemi mo ti ajo gba bolu suku wa loko mi o wa buru orisirisi o ko won ma pe lemi ti bi tijani te nwi ni tijani tin sokola bi okola ah tijani ìjàlẹ̀ báyìí tó kọ́ yẹ ò kì í ṣe là wẹ́n tí ẹ bá ti fi gbogbo ojú kọlà bíi ti àìwọ́ kakọ́ pọ́ kọlà dọ́kàn sí tẹ́rẹ́tẹ́rẹ́ sẹ́gbẹ̀ẹ́ kọ́hàn tààrà. My dear. Yes, darling. Ìyàwó mi ni kẹ̀dáadáa. Ẹ̀dáadáa ni sà. Àbá kẹ́mi ọ̀rẹ́ mi tí mo lọ mú wá láti mọ̀. Ẹni tó máa wá dán fóònù yẹn. Ewo ni mo sà. Ọwọ́ máa wọ ẹ̀mí ọmọ. Bọ́dẹ̀, ṣé òfin pé tàwọn lè máa lejò ti yàrá nílọ? Ìyẹn dáadáa lélẹ́yìí. Ìyẹn ọmọlúwàbí lè mí o. Ìyá ẹ̀ mọ̀ máa yẹ. Ẹ jẹ́ kí tí ẹ lejò tàlà ni, ìbọn á yanjú ẹ̀. Ìbọn. Kọ́kọ́rọ́ ńkọ́. Kọ́kọ́rọ́ kò mẹ́lọ́ mi. Ó wà lọ́wọ́. Báwo! Ẹ sì gbúrò mi gbọ́, ẹ mọ̀ pé ní dírẹ́bà kan. Nṣòṣò bí ọkọ̀ wá. Lọ́wọ́ bàbá Kẹ́mi, bí àgọ́ máa ṣe bàbá àlùtọ́ ṣe kọ̀, orí ẹ̀ láàfin mọ̀. Títọ́. Ẹrù bá mi, ìbọn ayọ̀jú ẹ̀. Lágbára Jésù. Bẹ́ẹ̀ ti rí, mo ṣe kán kìchín. Ọ̀dà, bà mí lẹ́rù kẹ́, ìbọn ló máa ṣètò rẹ̀, ìbọn. Sẹ́tímẹ́ǹtọ̀ fi rìvọ́fà. Gbọdọ̀ yẹ wọ́n máa pè ní agbábáyé mọ́ tó sì. Bàbá Adé. Èmi ọmọ pé ayélujára kò báyìí o.
Ẹ lọ sanwó kẹ̀dẹ̀ wá ṣe tẹ́sì àrùn ọpọlọ yẹn tẹ bá ti ṣe ẹ ti free ẹ wá gbé wọn tó yín bó ṣe jẹ́ yẹn.
She gets it for it, a butter. Show ye by Kelo Bumoto wine. A fight Bumoto in a padawa came up at you. At you, Emma. Because I'm caught about me by Philip Bumoto in a padawa, no lay ye. You are gone. Echo lay. She be more cotton money. So the holy help Timuli, she finished the chef. Agbo. You pick a padawa, let's be the timber. Ke lo gba moto yen wa lato do last man ti e ba ti ri gba bo ke wa pe awon family yin aso ton ma fi sin yin ati ko ton ma sin yin si ko gbe tele yin leyin o ba gbo bi lai ti ipo egu da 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 iro ko abo lojo abo lojo o se lati so lo e je ti ba so mi o e ba so mi Come on, Daniela. Oh, dear, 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 oh, dear
mo. Eh ni lati korin sin. Se rorin yen la family ma ko tele ta fa fe lo sin. O ti ku wa. O ti ku. Eleni mo ta ba mi gbo. Sojo ni mo pa ni tele. O ba ni orun ko ki je ko bo. Mo so na so tele pe o soja lo lo wa ko sin. Get out of my house. Eh. Ese wa la soja. Stupid things. Huh? Mo le so fun dia nipa won people. A bunch of idiots. I'm a sole problem to my sick and tired. Oh, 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 Ah, fi soja le pelu awon lansimonu we omo bi o ti boko re ngba ti o ba ri amo eh ko wa pon na ka ma kan julo ko mo bi ta n gbe ah ti mo ti so fun njo ni pe bi la n gbe ti mo lo so ah ah mi igbo re buru ko re o mo yin yin nisin emi mo pe re o ke no jaru bi esin ni ti ko mo ti fun o ara e pe sa si bi won gbe fun ra won se mi a mo pe dibi ti lo lule ko te so bi to n gbe ni ara e pe so bi te yan gbe nibo lo ngbe eyan le ma nge mo so ko so pa gege lo ngbe ja lo baba mi so pe yo baba si ase gbe baba do won a ri baba ti o ba wa se ebo ni ya de o se mo pe a ti ko ku ni ja wa bi kan do si ja bi wa bi kan do si ni le egbe le lo to ba wole wa ko ni ba wa iba ya de ba si bi a mo pe bi mi la wa ko ke ni bo ti baba gbe ku lo kada ni Bade mi. Ode ala je banu o. Ohun we o sa. Bade mo nkan bi mo. Da se ko mo A mu ti laye nbi. Boya won ki mu lorun, ma mu ti laye nbi. Boya won I mu lorun, je a mu ti. Ka mu ti nkan. Baba kan. Wo ti me pushing mi si waju te pe. Wo me pushing mi si waju. So nbo. O si ulo mu bo late ko o so me fun mi sugbon leli ile mo loro se ta gbangba leli to gba mo fe ri dabi mo fe ko ba temi je libi leli pele mu o gbo nkan ogbon tin wi le mo kan o mo ko bokun emi bayi bi igbeti ngbo ni fi ja ngba soro ba po ngba ronu ba ri bi pago kan ni ya mo ti laye nbi baya won yi mu lorun ka mo ti laye Quite a mirasile, la quaja. Lay, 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 kilode eh mo ni kin wa daje pe mo ti fe ma lo seko o se ma pe ni mo mami lo so fun ma lo mami den ni kin tu so fun yin pe ke ma tele mi baba yin pe mo n bo won na won ni oro kan pataki ta won fe so fun yin ta won ran ti so fun yin lekun lo so fun mama re bi pe emi pelu re johnson faji lowo ni amo mami ni o se pataki pe ko ma tele mi bo ni iya re fo lokun ta ko ba fo lokun ni ko fi so ba re ko mo mo lo le ngba na wo ko ri be o den da lohun inu ya kemi le ju ba nlo ada mo nbo ma mo wa nbi o to ye lele le kemi ade wo lo se fun mo ye mo wo ti e papo na ko je iso dakun eh ma ba pe ma pe ma pe ma nbo be re so dan poro banka ri o da lo won everybody lo si koroko ni wa the same to you ri o da lo won mo je mo gba legbe ni wo so fu da boro ba to wa libi o do to wa bi mo ori ko ko e fun wa rai rai ni ori ko ko e ku joko yade e ku joko baba de yade baba de si o si ile emu lo wa joko si abi se nkan ta wa se lati dindi ekore eh eh gbogbo ta ba wa se labule lo sa ran oja tabi ko lo gba ilu re lori ko je ka tru o da mi wa ni lo soja o mi de ni lo gbo ni ilu fu ara mi yi ni ma fe nu mi so se ase igbe ta wa se latekore to gbe mi wa sabule lati bi osu merin leyi
keke mi so fun e o so ri gbogbo osi temi foju temi ri labule ye mi o like e o so ye nko ti mo de ro pe ko ma ni ngba ti wa lade yawo e fi sile ko duro ti oro eyin okunrin niyan so ri bi mo se wa yi bi mo se duro yi ti mo se nje oruko mi agbe ti ko tele mi kia kia ileya ala bon ba bon du mi se kini mi so ni ma bo wa ba mi nle wa ba mi nle o da Africa kwakwa lori buruko da bi o da bi abo elede elo si gba kini e mo e se yiwo sa pon ke yiwo si apa ohun se baba le mo emi o ti le wa bi mo so ngba so ri awon ma le jaja ti won yi to n de kan ma wa joko fi ka ma disturb wa le bi mi o fe ti won mo ari ko ko e fun wa ina same to you Baba e ti sanwo. Ko je dollar. Mo dollar ni bu e le gbeje ni je. Baba. Hmm. Won sanwo yin. Ba ke mi fon lowo. Won fun lowo. En yo fon lo to ba de. I ko ele ni ere yi tu. I ko ele. E si wiri. Ere si. Oko ajagbe ni opa. E ri da fu iya re tu. Agbeti kini iwo ni npe e wo to ba je oro lori buruku le fe ba mi so laye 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 mi ti ene bu mi le gbo ni wali bi wali bi wali bi ehe e wo pele so mo mi mi mo yin wo te le mo mi so ri ko wo mi emi lo npe le ko so mo na so gbo so ri le gbogbo eko papata titi to fi dele yi ko simi na ti mo ko so mo na so wo mo national theater mo n gboro yin baba temi lo ta national theater gbogbo eko federal to wo ye baba temi lo ta sugbon gba ti mo ronu ara mi daada mo wa ro pe bi n ba joko se ko ile ti ton dibe mo de yi sile so gbo emi lo ta gbogbo bi to wo yi papata so ti bo mo like ye pipo ju o de soro okan to dun mo mi linu o soju mi to wo lo je kinu e yo e ti gbogbo lilo n ba soro e soro tori ko je wa yi mo le fe pipo ju o mi simi ni wini inu mi mi dun si ani o fe ke mi pelu e ka ma fi awa igba ni wo wa bi ewe yi mo ri pe o lu te sibe o to wo ba ki ade ewe yi o se tim tim mo de mo pe tin ba bo sa tari fu e mi ba o jo mo Edu na ma lo kono bo sa ku e ko so mo na ki lo n pe yin olowa lowo yin ye ni ko so mo na bia kino to wa fi pade yawo mi ni ko to fi se to star re emi mi to sin kino fe so se joliwo ti wa bule yi o mu yawo e wa ba mi pe iyawo e ewu o wo lo mi fe o ti e ba se po wa ko e ti atoju re sinu apo ngba to wa ba wa mi ta si faji ki lo npe ra re fun mi tori iun to so ye emi o te fokan si o bo to so pe baba ade temi na npe iya ade so mo iya laye ni mo pe ni iya ade emi o wa so pe olowo olori buruku re o si wo lo ni ki lo ba ye wa fun e ki mo fe gbo pe won je so se mi lilu baba te ibu baba re da awon te ti lo bere te te so pe mo ale lo je le se leru te emi ma le libi e to pito yen fun e ko li dafu temi o ma le emi so mo biri ni le yi omo bi ni ele yi ori mi to wo yi adori mi kodo sile ori ni firi wo bi o ja bo lori okada ni ori e ti buru ori e o da lorun e wo bi awon mo ba wo ti baba ke mola n ba fi eko han o bo be fi to ko han mi lagbara olohun mi fi ti mu chi mo bi han e mo ti so gbo nipa mu nsan iwo be ni ta lo mo bo bo lo nge ti ba se ti baba ke mi ti mo wo me lara ni mi ti ne e si na fu e li si ada le mo si si ada le Chemi pelu e. E se da le. Chemi pelu e. Chemi pelu e. Se ka da le se. Emi pelu e. Chemi pelu e. Chemi. Ima. Eh, ya si won na lile yi. O ma jaya. Hmm. Ko so mo na. O. O jaya. Chemi ate. Ya si. Emi. Oh, na ha le mi. E ba jaje ko fo lesi. Ba lai. Bo ori buruku ba. Oh, na ha le mi emi se. Oh. Oh, na ha le mi. Ba ba gbe kini akole be mo lo ni. Ba gbe kini akole be. Mi. Emi. Oh, ko ni da ti ba lo te ko fo ko fo ni o ma le. Ko ba se kini ko bi se wo lo le ko ka ba sa. E wo emi pelu e pada. Emi de. Jemi. Oh!
Oh,
ti hallelujah mind you ma je ko wo e pa mi loju o bo ba ti e gba yin loju de iwo ni ke bi igba ti won fun ato omo yen lo ah lem ko yin pastor ti wa lere ogo ati awon ti wa ni irepo boy setting me duro oh duro dede omo ya mi o wa pa omo ya re ti pe mo tan ma be lowo e o mi na re fun yin bayi ogo ati awon ari pe o meleji won ni ife ara won sugbe eyin ko mo bi be ni ni e wa bi o gbogbo danu ki a si di eyin ti fi otito mu Ààbì òtítọ́ mú ní lónìí nípa pípẹ ọkọ àti ìyàwó ni a ó ṣàkọ́n bravery and corruption. Ẹ mọ́ bá wa lójú jẹ́ ẹ̀ ṣé ìbò lẹ̀ sọ ohun? Bedroom and bread and bedroom. Ok, bedroom and grooms. Àwa tá a tẹ̀lé wa wá jẹ́ torí rẹ̀ o. Bathroom, bathroom. Ẹjọ ẹ gbà bí mo ṣe sọ bẹ́ẹ̀ èmi ni mo ń darí lọ́wọ́ báyìí. Nísìkí ọ̀rẹ́ ọkọ ìyàwó best noodles kó gbé ọkọ ìyàwó. Níbi ọba ya níbi ọba ya yóò gbé ọkọ ìyàwó sókè láti fi ẹnu kó ìyàwó ẹ̀ lẹ́nu ìdí ṣe àmì ìfẹ́ ẹnu kó ẹnu báyìí. Kí ni ọbẹ̀ dìbò kọ́ pé lẹ̀ bọ́ọ̀bà sírànlọ́wọ́ sírànlọ́wọ́ kúnlẹ̀ kúnlẹ̀ díẹ̀ ìwọ kúnlẹ̀. Wọ́n so èmi àti ẹ̀ pọ̀ mo wọ kóòtù báyìí òun náà wọ aṣọ ọ wá ń kọrin kan báyìí. Ìyàwó tó rèé lé ọkọ tó rèé lé ọkọ ìyàwó tó rèé lé ọkọ. Sọ bẹ́ẹ̀ tó kù ọ nẹ́nẹ́ bẹ́ẹ̀ ló tó kù ọ nẹ́nẹ́. Àmọ́ ohun èèyàn ló mọ ọlọ́run ọba àmọ́ tí ọlọ́run fẹ́ bá rìn ṣe. Bàbá dé fi ilẹ̀ di osùn. Ó dà. Èmi àpá pẹ̀ tó báyìí. Ní ẹ̀rọ ti jẹ́ kí Adé ó ṣe oúnjẹ fún mi nínú ilé. A ṣe máa wúwà báyìí nísìnyí. Ẹ má bínú. Má bínú, wọ́n fẹ́ ṣe tán. Ẹyin èèmọ̀ ago tọ́rọ́ kàn dé yìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. Bàbá Akẹ́mi, ó disappoint mi pípọ̀ jù. Ẹ ẹ̀yẹ ẹ̀bá ọlọ́kọ̀ recommend aago làbá kó lè bí ni. Ajọ kò sí mi látàárọ̀, òru mú pa wá láì jẹ́ kó lè lé. Ṣé àárínṣẹ́ gba orí omi ni nígbà tí ṣe ìrìn ẹsẹ̀ ọlọ́kọ̀ wọn ló ti kọjá òkè odò lọ́rùn fẹ́ dé. Mọ̀mọ̀ sí ìyàwó dáràn báyìí o. Ṣé ẹ pa àyàn dúnrán? Ṣé mi náà ṣe ìyàwó tí mò ń bá yàn ẹ ṣe? Ẹ wo ẹ jẹ́ ká lọ o. Àsìkò tí ń lọ ọ́n máa dúró dèèyàn bẹ́ẹ̀. Olúwa Kẹ́mi ìwọ náà ṣe sùúrù. Ẹjọ́ àwọn olóṣọ̀ pé wọ́n fẹ́ tukọ̀ kọjá lọ sí ìró òjìkejì àwọn ọ̀dà. Àwa náà rè é. Ọkọ̀ wà lè ti do. Ẹ jẹ́ ká lọ. Wọ́n lọ́pọ̀ ọ̀tọ̀ tán. Ṣé gbàǹgbé? Gbàǹgbé lọ. Tẹ́lẹ̀ máa wà wá rí. Ẹ ṣe wọ́n gbádà rẹ bàbá ìyàwó. Kí n ti ṣe ìwà gbádà mọ̀ ń lọ wọkọ̀ létí odò ń wá ti ṣe ìwà gbádà lórí omi. Pọ̀ bí àwọn rọra ń bí ẹ̀ gbà wọ́n. Ṣèmi ríro ní tẹ́nìyàn ṣíṣe ìtọ́lúwà. Ẹja tí ò bá kádàrá, àgbà tó ń bá wà tọ́lúwà bá ṣe fẹ́dà ènìyàn máa ló yẹ kó bá wọ́n. Orí màá ló mọ lọ́la ẹ̀dá ẹ̀ wá lọ. Ènìyàn mi wò dú ọlọ́run mi wọ́n bá fẹ́. Bàbá dé! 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 Bàbá dé!
Baba Sori kukuru e wa go. O le wa je ni gidu ni o pada so. E da e ma re da pi pe yi go da ko da o. E ka je tari era teyi. Ya. Be si. O ya ko. Ah. Ah. Ai le ti to rara. Ti a ma ka nibi ni lati se iranti fun oko ati iyawo ati bukun fun oko ati iyawo ireti asu ni ibi igbeyawo ti galili oni a o se ni ireti asu ni bi igbeyawo galili ireti asu ni bi igbeyawo galili mi o ni ko repeat igbeyawo yi lo lola ju I want to know if you can do it now. No, I want to know if you can do it. Madam. Wow, it is doing it. Abi mi gbodengan na to wuro ihone yari me rono kankan gbodo alagba en so oro igbeyawo galile se ibe n le gba re bi no inu bibele la n so ebo gbogbo bi pa ti wa ni awan bere baba da ku o
ti o ba de si ki o mo pe ese ajo eni suru ese o akoriri oni iru ayo bayo kari gbogbo wa a reti won lati odo awon iyawo wa lohun ti won bo wa toro omo gangan ni ami mi gbagbo pe won oni pe di ejoko mi o ni joko eduo die mi o ni joko ko pada si yin lenu loruko Jesu ah ah ti e ba fi senu ko pada si yin lenu adan Jesu woju eyi lo o pass ma pass ejo mo ti wa nbi late kan ijoko yi fun mi o boring o snoring o proving even all our pavilion so for me I can't take it ma pada wa to ba tasiko boy boy o mo bo se le ri mi a wa pe mi se gbo sorry e le wo pa e fele passport ma gbo mi a o gbe Jesu lori oke imi sile ejo to ba tasiko boy boy a ri mi wa mo bi ti o ti le ri apostle se binu o no se binu o no won ti wa pa ma o awon se pastor la so won bi kan ti ejo jare ki se bi o ka ki se bi o nde o bottle ni ke ko gberi eyin la npe gege be se mo pe customers always right se ba mi yin ke se pe wiwa nbita wa nbila ta ro ke se pe ro njaje ni ife la ni sin yin ni lu ta wa yi emi gege be enikan princess lanko omo ba dubai so ti ye yin mo ti ri bi ni ti se party mo to si ala ti aro ago mewa di ago meji oru won ri yan e kira e ko rire e wa fe se party o di di emi mo a joko nbi orun pa mi ojo to se well well na ori wa wadale eyi o je fun wa a to pe yan fi asako ewo ni gbogbo robisi yan o ni se onje ti o ti de le lo fa kadu fun eyi ta pe ogon ge se pa fi we pe ogan mo se wa won e like a fe amo o le yan bo ti o ba wo e ja mo lo le wa atawon irun ba de gan o fun alaye ife yin la ni se lo pe mi na raye ni ife yin la ni ni fe wa ni wa se pe ni mo le binu ma lo ko se just secure ati o si sin gum lori aga bo ba lo mo lo mo n gbo oje kankan be na ti wo na so ti eye mi pe mi ni boya ni ejo ti mo rin lo ti mo pe lo fa se awon omo lati le iyawo won wa toro omo awon okun lodo wa nbi ah emi o gbori posele mi won ronu pe abi mi ni oro ori oye ni abi wo lo si mi gbo ni aba boro wa se tasi ara wa ko ye mi se yin wa yo lenu ni aboje tuntun won kaluku ba si ri na ni won se dana re bi a ti ri wa awon gan won fe fe omo ki so omo lo fe fe han awon won wa fe omo ni awon lo mo wu ti an wa ko wole lati dile obin awa gan la n se nawo awa la gba le jo wole tawon si wo yin ti an mo ko yin lo o te se wa ye mi ni awon la wa bi golu ti won pa o ti tan o ti pa la so o ti tan o ti tan awa la bi diamond o ti tan e mo gbo se je no mani oúnjẹ ò ní pẹ délẹ amúkàtí ẹ ló ń jẹ délẹ náà kí lọ fẹ kí n fún ọ. ìyàn. ìyàn. ìyàn náà dà tí ọbẹ ó bá wá tẹlé ń kọ irú ọbẹ wo ló fẹ gangan. ọbẹ ẹfọ ni mo láìkì ju ọbẹ ẹfọ. ọfọ gbọnà. ìyẹn náà tún dà kọ́ bá mi mix ẹ pọ̀. tọ́wọ́ abẹ́rẹ́ sí i kàámọ̀ rẹ̀ tán yányá irú ẹ̀rọ wo ni wọ́n mú wa o. bàbí o mi ìfẹ́ wọn púpọ̀ o. ẹ má bà mí fẹ ọ púpọ sí o port ẹ bá lè bà mí rí gbogbo inú ẹran gbé síbẹ màá màá jẹ àti kẹ bá mi fi ẹja mẹta mix ẹ ẹ wo ẹ má bà mí fi ẹsẹ ẹran sí o mi fẹ jẹ ẹsẹ màálùú láyé mi nítorí irun tó mú màálùú rìn wá láti ilẹ̀ haúsá wọnú ìlú yìí téèyàn bá jẹ ó máa rìn kú láyé ẹ ni. ọmọ nǹkan tí ó ṣẹlẹ̀ ó béèrè ọ̀dọ̀ bàbá ghana ti ń ta oúnjẹ gbogbo àwọn tó ká tó gbẹkẹlé ní òun kò lè bọ sí i. ìdí ò bọ sí àwọn alápè. kí ló dé sẹsẹ ìdí ò bọ sí àwọn alápè. àwọn alápè jókòó. kí ni wọn kò lè yọ. jókòó jókòó. pásítọ̀ ló yẹ kó bèrè lọ́rẹ̀ pé mo pásítọ̀ wà. ìbọn pásítọ̀ ọ̀gọ́. wọ́n ti lọ. sí. ọkọ mi ò bẹ́ẹ̀ ni wọ́n sábà lẹ́yìn. ẹyí tá yí kúrò lókè lọ́hùn. ebébùté náà lẹ̀ wọ́n lọ́hùn ebùté lẹ̀ lẹ́yìn kò sí wàhálà.
Ìyàwó la mi gbé ọ́, ilé mi ṣe.
Ah, oh, the cost of
báwo ni mo ti kọ ẹ. Dada sọ pé ta ni ma fi jọ bí n kò bá ní ṣòro. Yes. Dada ni ma fi jọ tí n kò bá rí dẹ̀mú ọ̀dá. Ó yẹ. Ọwọ́ ṣẹlẹ̀ sí Jésù Olúwa wa síbẹ̀síbẹ̀, ó sì borí, má borí ìṣòro mi. Mo lè borí eléyìí. Má borí ìṣòro mi. Eléyìí tí mo kó ẹ̀wà yóò lè borí ẹ̀. Èmi yóò borí ìṣòro. Fún mi ní kíni ti bí ẹ. Èmi yóò borí ìṣòro dada. Ṣé wọ́n ti dé? Wọ́n ti pọ̀. Wọ́n ti dé? Á pọ̀ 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 jù. Wọ́n ti pọ̀ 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 bàjẹ́. Ẹ gba ìtọ̀ ìtọ̀. Ẹ mọ owó eléyìí wá. Owó. Owó eléyìí ẹ mú wá. Mo ti fún ẹ lówó tẹ́lẹ̀. Ó yá. Fún owó o. Ẹ yẹnu àpò yín o. Àmọ́ bí baba ló ní ìṣòro fún ọmọ ìwé ẹ̀ tí ń fún lówó ìjọba. Ṣé wọ́n ti pọ̀ mẹ́? Á ti pọ̀. Ẹsẹ̀ bíbélì à ń jábọ̀. Wọ́n bí wọ́n rí. Má bẹ̀rẹ̀ lórí sáà. Mi máa ń rówó yẹn. Ṣé mo rí? Máa rí ẹ létà jù. Ẹ má rí mi létà. Má rí mi. Mi ìró rẹ̀ mọ́ mo gbà lọ káká mi. Ṣéun amọ̀dúpẹ́ o. Ṣé o. Ẹ ra o. Ṣé ìbínú sí a. Rárá o. Ayọ̀ kárí ẹ̀kọ́ ọ̀rọ̀. Ẹ kú ìnáwó náà. A rí rí mbẹ́ o. Ẹsẹ̀ ẹsẹ̀. Ẹ ṣé o. Inú yín ti ń dùn ọ́nà òní sọ ìbànújẹ́ sí i. Ẹsẹ̀ ẹsẹ̀. Ẹ̀yin náà ó sì mọ̀ pé ilé eré ni ẹ mú ọmọ wò lágbára ọlọ́ọ̀kọ̀. Ìbànújẹ́ kò ní Pásítọ̀ yẹ. Ilé lọ tarara. Mbọ. Ọmọrele orílẹ̀ ló lọ tarara. Orílẹ̀. Ẹ sí èrè ni. Ó bá dọ̀rọ̀ kó obìnrin wo. Ó bá dọ̀rọ̀ wo. Ọ̀rẹ́bìnrin ẹni tì mí. Nígbà tí ẹ̀rí pà ń ṣe ìyàwó ní lónìí táwọn èèyàn pàtàkì sí bẹ lórí ìjókòó tó onílé ló lọ tarara. Ọmọ wo ló kú lọ́wọ́ rẹ? Ìwọ náà tún yóò ni. Wọ́n ti dé ìyàwó là ń se lónìí. Ẹ jókòó ẹ má kọrin tẹ́ ẹ kọ lẹ́ẹ̀kan. Orí rèébi abọ́ ayọ́ yìí. Ẹ wá jókòó ní ì. Ṣé bó tiẹ̀ kọ́ mọ̀ sí ń patí nù? Ká mọ̀ gógóró kó rí mọ̀ kọ́ làálàálà. Ṣé kò yẹ kó dé fìlà? Ẹ dẹ́kun mo fẹ́ ṣe àlàyé bá a ṣe jọ jẹ́. Kẹ́minu ó ní ìyàwó. Ìyá ìyàwó wa. Ilé aya mi pẹ̀lẹ́. Olú jẹ wá gbé o. Bàbá ìyàwó rè. Oro lana. Ẹ̀lẹ́ o. Ẹ̀lẹ́ o. Ìyá ìyàwó rè. Ìyá wa ẹ̀ máa ṣe ń wọ. Ẹ̀lẹ́ ìyàwó ẹ̀ kú ìdíje náà. Ọ̀rẹ́ bàbá ìyàwó rè. Láwọ̀ orí. Ẹ jẹ́ o kí ti gbé o. Ó gbé e o. A dá gbogbo gbogbo wa o. Àmọ́ tá a lé kí bí ẹ kú òjò ní bí ẹ kú òrùn. Èmi gan ni ojúlówó ọ̀rẹ́ bàbá ìyàwó. Èkó lèmi sì ń gbé. Èkó mo ti lọ sí abúlé kí àwọn ìsìtò mọ̀ wà ní ìhàhín. Wọ́n ti ẹ̀ hàn pé kò lẹ́tíá. Ẹni ti rí ìmúra ìyọ́ mọ̀ pé kìí ṣe pé wọnú Èkó gangan. Etí Èkó lẹ wà. Ẹ mọ̀ pé Èkó etí ilé wà. Èkó tó sì jẹ́ jìnlẹ̀ Èkó gangan wà. Èkó gangan bẹ̀rẹ̀ láti ìdúmọ̀tà tẹ́ ẹ wọnú lọ́hùn. Òfééfé Èkó. Èyí ń bẹ̀ láti ìdòmọ̀ lọ sísàlẹ̀ bẹ́ẹ̀ àti ìràwọ̀ Èkó lára yín mọ́kò mọ́kò. Bàbá tọwọ́ ń dùn. Owó dùn à? Wọ́n ṣe táàsì ọwọ́ ni wọ́n gẹ́rẹ́ sí ẹ̀. Ẹ máa sì sọ́wọ́ báwọn lẹ́ẹ̀kan yẹ kí wọ́n ṣe fọ́tókọ́pì ẹ̀ torí àrùn ọmọdọ́mọ. Díẹ̀ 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 wòrò lánàá. Ẹ dákun ńgbà ti dé yìí a rí ọkọ obìnrin kọ wa kí wa. Kẹ yọjú sí yín. Bàbá bí àárín látàárọ̀ kẹ ń ṣèyàn bẹ́ẹ̀. Dádì wọ́n ti wá lẹ́ẹ̀kan ṣèbí wọ́n kí wa ń bíbà lẹ́ẹ̀kan. Kẹ́mi gbẹ́rù ẹ sọ̀rùn kókó gbogbogbò kí gbé tẹ kókó sọ̀rùn orí ò dá lọ́wọ́ ẹ. Ṣé ojú ti wá fọ́ ni àbá lóko ojú ti wá ni àbí ọkọ ìyàwó lè lọ sọ pé ó jáde síbi ṣé inú afẹ́fẹ́ ló gbà jáde ni ẹbí wín ni. Kọ́ kàtìkàtì ẹ sọ́run gàrí àti ilé òyìnbó àti ọkọ̀ ìyàwó kíwákíwá níbí kó owó gbogbo òun dáradára rí de. Nígbà kan tiẹ̀ bóde ọkùnrin èbóyìí ni mo ṣe bí tí mo fi ń bi léèrè. Àmọ́ mo táwa bíi sọmọ onígbèraga yóò ti wá bíi àmọ́ náà bẹ́ẹ̀ bá tó ní òwá ẹ̀jẹ̀ rẹ̀ é pè wá. Èlò tiẹ̀ ni tí ò gbéraga ẹ pé bóde ẹlẹ́ran yín ìyàwó kúkú rọ́kọ ẹ̀. Ẹ kú jẹ́kọ́. Ó yá lókè ọkọ ìyàwó yá lókè ó dàbí ẹ. Ó yá lókè ọkọ ìyàwó yá lókè ó dàbí ẹ. Ẹ ṣé o. Àbí láì fọ́jú lẹ́yìn lápọ́nlọ́ yóò dáhùn pé ọ̀rọ̀ bá wà láwọn ọkọ ìyàwó rẹ̀. Ó yá lókè ọkọ ìyàwó yá lókè.
wo ma mu bo de yi e wo re bi e ti se no kedi yi ah ama wi bi aku be ni ah se rin te se yi ti ki ba se pe jana o ro lana o le tutu ta ba gba lo yin eh e wo ti ana ba ko loro to ba di e loku mo gbe ko ni eh ni soro ta wa ba darin yawo nile wa nbi enike itun ge lori ma o e ma se be ma o ana teje o yo loke ama ya bo ya loke o sa ti e wo yi awa tu ka ti ya le won tomo lowo ni ah abi ko je po loyun komo se pe akobi re lo wa ba omo wa iro iroyin ni pe ngba ti o si oko nle boya fi eleyi represent rara o ah ah bodi ba se mo ni se fo lori oko omo yin nu se be ba se ready e te ba pa ti a ba kinu omi gbona second season to wa laye ni wa ngbo obado yo yato eh eh se o gba na la le wa ka jodi ndi komo se ti o su kinu wa e si bi omo yi gan ta lo bi gan lowo emi mo bi mo si mo ran lowo tolorun se fun mi wo lo bi daku be ni gbo pe te fi la so pa mefa meta ni jo mo ti bi ko si ko la so pa meta emi o se mo ru bi le ti mo ti ada na yi ngba mo ti wo nu dile yi mo ti foju wo iru nte won eh won kankan loju temi e da wi eh to ba pe won dudu nu dile won yo dudu o adudu baje e to ba si to po n pupa na nko apupa apupa baje lasan lasan e to ba ku akuru nu won ya ri pe kutu bi pe gi so fi o e n jaboju baba ewe ina be ti duru te ina tun dudu bi igba te ran pe lori ina afi won le won pa le ya le wari ni me ba mo ti an ba sa iran sori ina to to gbori to ni ka won mo sun eyin gangan na ta ba ni ka ro gangan obirin gan lori oko emi be soro sana obirin o lori oko ibi obirin daade gan abi ba lele yin re lesra oko pe ye ko le muru yin ah mo ran pe ro lana ro lana an gba ti se pe foju mo ba soro lekan mo n pe ni baba mo n pe ni bobo ah e wa nlanu bi di ojo la nla li dile wa eyin eyin oko te so ye oko ye o gbe yin wa ni abi o bo ni take time o de koko kemjokoba wa le se ye mi o fe gbogbo palapala eke bi ba ti pori tori ti wa pe atele yan lati lati lu alon ka wa si bi ka na ara mari wo de debi kem tro we oko ti wa to raye abi lo tutu eyan wa bi joko ma ni ba mi ti fe tele le yan so o da ni Jesus my boy Jesus my pastor adua ti pastor wa pojo asko ti to adua e dakun e so won po o e ja ba fe atokun ba won soro adua ti to nibo lo wa ta ni omo ya mi e o ti bi emi ni te mu ya yin e mu pa ni omo ye ko mu baba mi ni ha o ala mi e fun omo ya yin nugo ni omo ye le yo ni praise the lord hallelujah omo to ti tan ma lo si inu ese ti aso ti mo si la kan ko be si ni pe fun mi ki ma tele la la kada I said that ti gun ani kan ti a ba ti sopo ani kan ni ti a ba ti sopo anybody ki iti ki ani kokon ma se yawo ki ani kan ni da oyibo so wi pe what God has joined together, let nobody put us under. Any kind of thing about this so called any kind of drama that you want. You don't need to go. Man, so you go. Bye. Ni oru ko di baba. Won si para po won di ero kan. Ne mo so. Ni oru ko di baba. Agara. E da kende. Danku. Danku. So pe gbeyawo ile sese. So ti gbagbe adehun tin be laarin emi ati e latodo ledumare ni. Adehun wo. Me bi ode orun lati ko pe ngba ba dele aye a mo se bi itoko ti yawo. Listen. Who was tani? Ibo lo ti roko. Mo ma ba ji. Awa gaga o foju awa ta ni yawo mi to to laarin ni. Ai mo kan da olamu. Ti ba wa se pe oju inu re fo. Gbogbo se rewa to si danku. Nti o yi o. Loni ni o yi o. Gbogbo to wa lo fun opata ni ma ka kuro loju e. Oro yin so du da sese won so. In se wahala fo bi to ba iri. Oluwa ke. Ki ma rin nu gbogi. Lori ala je. Kene ti mo wi fun. Mami.
Mami. Ah, qui la wa se nbi bayi? Ma bo. E wo, pastor. Ke ma ba opo lo le Olorun rara. Ni oni ni e o se mi ati da pupo. Bibeli ni ope eyan la pe die la ri oto ni yawo taru ba se asepo e loni nbo lo si ti mu awon size kan na e ja da po e ja fi se la lasepo keru kare pe lorun di baba ami mo so yin pa loni fo yi be yawo lerin ojo oni pa so ke se pa dura na logun to be ile nfe mi re gun igba ye omo ile dawole mi owo be sorry keru kare baba ami ati ti owo ami ati ti olorun e mimi ma ami ki o ma ba yin gbe ami ko fu ibuku si aye yin ami lati sese yin lo ati titi laye laye ami iyawo abibeji oluwa ba fe iyawo abibeji ma ti esun lo to o ga o baby girl wake up now I'm here kemi emi ni now emi na ke mi wo tun mi na o mo ri e ko ma dupe fun olohun to ma ja la ma ni eleda mi ma je riru e sori ke lo sele e ko mu kuro nu le mu lo mo ti ko si mama ki fi paro nu re mo ba de re kini na ojo mi ko je yan kun kulu bayi to ba lo ma fe mi fe ibi mu e mo kuro a fi bi se wa le wa si ale mo lasa baby girl o fe o gbe mi yawo emi wa njo dijo ra mu pelu kunkunu yen se suru o o da bi pe oro wedding yi o ti fe ma mu new dimension o ni nkan mi to ro mo ju pe wedding ni o ton sin o tin ro ro kuro anyway ti wale ba lohun o se mo ko se bi pe ko ma ri awon other guys to ma se ni gbo just stay decent ko de wo mo dun lato kede sale ah o ma lo ma gbe yewa o o ba rara rara bi ki lo pe se wedding it's not your portion no o ti su mi eh o se wa le ti lo wa le o lo se anywhere bi mo so be fun e ko lo se anywhere to ba tele wa lo niyan wa ro ko o ta wo ero ba wa lo ero ba wa